Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi. A kú ìsinmi òní o. Lórí òye Yorùbá lónìí, ohun tí a ó máa gbé yẹ̀wò ni ọ̀kan lára àwọn òwe Yorùbá tó pa á wípé mo mọ̀ bàrà, mo mọ̀ òfūn ni kì í jẹ́ káwòkó kọ́pẹ́ rẹ̀ nífà. Kí òwe yìí ó jẹ́ ti gbogbo ẹ̀yin àgbà nílé o. Ìtumọ̀ òwe yìí ni wípé ẹni tó bá ti ń ṣe mo mọ̀ tán, kò ní ní ìmọ̀ kankan torí kò ní rẹ́ni kọ́ òun ní nǹkan. Bí wọ́n bá ti fẹ́ là á lọ́yẹ̀, bí wọ́n bá ti fẹ́ gbà á nímọ̀ràn, ni ó mọ̀ ṣe mo mọ̀ èmi náà mọ̀ mo mọ̀. Ó sì kàn ń ṣe irú èyí nítorí wípé ìfòyà àìtẹ́gbẹ́ táwọn olóyìnbó ń pè ní inferiority complex. Òun ló ti wà nínú ọkàn rẹ̀ pé tí mo bá ní mi ìmọ̀, ó máa dàbí pé mi ìmọ̀ nǹkan kan, wọ́n lè fi mí ṣe yẹ̀yẹ́. Wò ó, ọ̀sẹ̀ tuntun la mú yìí o. Mo gbà ọ́ nímọ̀ràn wípé gbogbo nǹkan tó o bá fẹ́ ṣe, tètè gbọ́ sí àwọn tó ti mọ̀ nípa rẹ̀, gbọ́ sí wọn lẹ́nu o. Má ṣe mo mọ̀ tán o. Ó dàbí kéèyàn fẹ́ bẹ̀rẹ̀ okòwò kan ní ìsìn, kó wá ní ẹ ṣe bí àwọn tó máa ń tà tẹ́ni. Tí mo bá ti débẹ̀, tí mo bá ti lọ sọ́jà, tí mo ti rà, tí mo ti kó sínú ṣọ́ọ̀bù, èmi náà ti bẹ̀rẹ̀ nìyẹn. Kò rí bẹ́ẹ̀ o. Gbọ́ lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe, kò jẹ́ kí wọ́n kọ́ ọ. Bójú ọmọ ọdún 10 ló mọ nǹkan tèmi Adéronkẹ́ ò tí ì mọ̀, èmi ò lọ bá ń gbàmọ̀ràn lọ́wọ́ rẹ o. Bó ṣe rí gan nìyẹn. Ìmọ̀ kò tán síbì kan. Lọ́sẹ̀ tuntun yìí, rí i wípé o gbé ìgbé ayé tuntun. Rí i wípé mo mọ̀ tán kò kó bá ọrọ̀ ajé rẹ, kò kó bá ẹbí rẹ. Yorùbá náà ló lẹ́ni ẹ̀gúngún lẹ́sẹ̀ níta alábẹ́ lọ. Ìwọ tó o fẹ́ ṣe nǹkan, ohun tó mọ̀ díẹ̀, tètè gbé tó àwọn tó mọ̀ díẹ̀, àwọn tó ti ṣe ṣáájú rẹ, jẹ́ kí wọ́n tọ́ ọ sọ́nà. Má sọ pé gbogbo nǹkan ni mo mọ̀, kò sí èèyàn kan tó mọ nǹkan tán o. Ohun tó mọ̀, jẹ́ kí wọ́n là yí ọ. Ọ̀pẹ́ rẹ̀ ní tí ò jẹ́ ó mọ̀ nǹkan kan nìyẹn o. Òun làwòkọ ò ṣe kọ́ nífà o. Má yọ̀pẹ́ rẹ̀ o. Tètè gbọ́ àmọ̀ràn lẹ́nu àwòkọ. Kò ní jù báyìí lọ lórí òye Yorùbá lónìí. Ire lójú owó rí, ire lójú wa mọ̀ rí. Lọ́sẹ̀ tuntun yìí, ohun rere tuntun yóò ṣẹlẹ̀ nínú ayé wa. Ó dìgbà kan náà.